solo ya yo solo solo ya solo ya solo ya yo solo solo ya isola ti de baba lo je fo loje asa ti ti de gogo ilu ma ni ti ti gogo lori logo ko sa fuji ni mo nse onjo ka faraye eni o ba no ka fu obirin ba mu oru ko le se pa je mo fu ti e o ko wa o re so na ja so le ga so le ga yi o e so le ga so le ga so le ga yi o e so le ga Ti de baba lo je fo loje asa ti de gogo ilu ma nje ti gogo lori logo o se fuji mi mo nse o no ba faraye ene o ba no ba fu o ti ri ba o mo o le se pa le mo fu ti e o ko wa o le so le ja Mama je ka wa fese ko lo jide o sika Awon mo ni se mi won ko laye o Awon mo ni se mi won ko laye Awon mo ni se mi won ko laye o Awon mo ni se mi won ko laye Oni waju odo eleze bi ipo Oni waju odo eleze bi ipo Omo ra gere won ya gere e wa wo kuro o o bi se o re lo ku to mu waye aye aye o aye aye o mama je ka wa fese ko loju de o sika mama je ka wa fese ko loju de o sika awon ni se ni won ko la Se ni won po laye Oni waju ojo elese bito Oni waju ojo elese bito Won bi wo gere won ya gere won lo ja ko si ko O que é caso? É já mamão vai se manter do leite, não? Ah, bem. Bem. O que é o babai? Why do you look your batala? Oh,
I love you, my love.
se mo dupe e ku ola Sunday e lo pe mi die e ma binu tori Olorun jare ah ka bo elu heritage jo lasukan mi ti mi ko ni gbaje fun e mo ki yin pe e ka san e ka ro e tu ku ole ka le tori bolo se se kan o loye Olorun amugba otutu ngba mi amusi gba orun amugba orun ngba mi asimusi gba oye abeeri gbogbo a ma sele Nigeria lorisirisi be kosi kosi Olorun o le se ko de se to le foju do Olorun ko de se to le gbo Olorun lalejo mi o ti ri mi ti ro ni to be ni waidu loke la ma kokko je bafun a se ba fun waidu loke oba taala oba ti ori kankan ti ri be oba lo nri tarugbo lo nri tomido ohun wa lo nri tokunrin lo nri tobinrin eh afemi o ma si be ni afemi o ma si Olorun nikan lo nja femi waidu nikan lo nja femi be ni ka to bere leni e je adupe lodo Olorun oba Olorun oba to ohun lo pa wa ni njiwa eh di baba sun lale bayi elomi amo gogoro ko to sun elomi amo orisirisi ko to sun bo ba won Olorun elomi o ti eni mu nkokon ko to sun eni o mu nkokon Olorun a si lupa eni mo gogoro to jeje kuje lera won ohun lo Olorun ma wa gbe dide be mi ah awon a ma yi jadua lowo e ka so Je ne peux pas travailler. Hello. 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 Ah. Hello. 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 Ah. Hello. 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 Omo wale alaki sa o so won do ni gba aso bu mi ki n ba re loki mi n pada seyin iko ajina si ah ami baba isubu ojo ni ti alauma mi baba iyo di paje ami o lagbara waidu ateyin na o popo ara ma sha da fun yin atalaji mu igbada Baja, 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 Ami o waidu ni mi tun ogba la ma kero ko dele inshallah baba ko ni baje o lola wa sheji ri alabosi laye a ma lowo a ma bi wa ma ni gbogbo e a ro bi pe ko si nkokon mo bo de se omo afun ma du bo ton hun da se ngbo mi oro re o die la be so e olorin e ti ko pupo nbe Abe ndu ba ma du shago si lo sheku. So gbogba ni mo nshadua fun yin. Ese gbo mi. A daruko yan mo pete ta nu olopa. Endo ba ta ba. O ma bi se. Lo tun be se. Mo ba ti ehun ko fi binu agun la agun tete. Eni ba ti se un ti o ba deje aso fun. O ti wa ni e. Ori opo te wa yi ori opo to ni. A gbodo tun puro ton yan mo ni bi ta ba de. Alhamdulillah. E se baba mi ko ni baje. E ma se faji yin lo o lagbara lori yin. Ko ni baje. Ko de ni bori yin lagbara Olorun. Alauma. Ko le so. O se baba mi ko ni baje o. E se gan. O ja o da o. Mo ni kini ni. E se baba. O da o. Iwa to ba ku ti le ro mo ma se pa. Ah, se baba je. Agbaje ma dede ja wole nbe yen eh ade yin shadua lowo waidu eh wa mo nta ma se e je ka kokon ni suru
Benny, about me, back is a lami, I back in Boba Gua, a day me car alone. I don't do well away, why do? Oh, where you tell me, well, you know, where you tell me, come see what, tell five dwarf, while lower the jujumo. See, you know, nobody. Lord, love, long. Where you tell dance up where, Ajanti? On the 27th of June, 29th of June, to face a Paris in Paris, ye? Hey, man, in that jolly pool of war. Bobo, you lady, you lori me, lori wa. Tens of where are. Attacher, Atibobo, the Bavage, already Latish in a lower. Bear near one any lady zipul of war. Any lady sound of war. Lola, why? I want the party go on, Bolo, go to Moacom. Am I in Toro Toro, Lori Media? Koi, ma Loben. Benny, but the country is all party lala, why do? Obontani, dinner already. Benny, Lamon Filani, I want Poloni, near one, I want to what was only the Tafesi. Benny, can you know my bag we were along with one in bag with Buboa? Eminia Guara Yali. Ogbo eyin te dem fi ko bi ko kekeke pe alaji e ma ni mi o dasi alaji e ma ni mi o se eh ti yin o ma ni buru lola waidu eri o ti se fuji so mi da ise fuji so mi da laroye mi tori agbaje lola ni alaroye na de ni ise fuji awa ati lawyer ajo wa ndi the same situation lajo wa. Lawyer, but a drag home, Connie or Mooney, or more by drag job, a beer partialation. Bell, the letter, no. Only for ya, better will know my long walk by drag job. About what presenter or know my long walk by drag job. Ah, a beer map, I won't do one my yo. So, I write like your deck, he's a quick for lawyer, he's a quick for lawyer, he's a quick. Fawon presenter ton sise lori radio eri gbogbo ta no se bi ba ta sise lori radio aba sise lori radio opo kan ni mo di mu opo agbaje salami opo olohun atagbaje salami agba kin bo bagun are eri bari for life ni ko yeto e ma so oju baba yi be ni o le bo ru ko lo to mu waye be ni agbaje salami. Eri gbogbo eyin te duro ti wa ta jo se gbogbo kini lana ta se faaji fun gbaje ta so gbogbo many things ta ti se lo ta so e lori media te ba wa wo oju yin o ma ni fo eti yin o ni di lagbara olohun gba tayin na ba ma je won omo bayi ewo ni mu yin lenu lola waidu eri adura lo ngba agbara ki gba o toro ni. Talo fe fi eru ko se to le feru gbabukun eni ba fe feru gbabukun atelowo eyan atelowo olohun obale tori un ti o je ti e to lo feran gamo un ti o je ti e to lo feran jumo wa te tentable ni mama atenu mo. Eyan teni nti o ki se ti e ti o belong si ti e to wa ranju popo to ranju gba to ni a kini afi ti bagba afi ti ba debe ri eniyan soro be ni eniyan soro ero mo araye awon lo ma so fun e pade gun bo baya wa tun lade ogun mo o wa lo ni beru aye. Oleru aye oni baye iro lo pa iwoke ta la lagbara na to fe koje olohun ko si iro lagbara wo mo ti po so ngba kan mo ni ewo ni Lagos Island ta wa awon lagbara kun be o awon ta bo ba gbadde oke ba wa de fowo gba ni iwu e ko mo be dani waju won bayi won ri pe won gbo be yen le lowo e nibi tolohun tolohun ki awon elomi de pe lagbara. To de pe belomi ba gboro knockout laso ere to ti ma sa ato mile ko to duro
elo mi amuko afo lori are egbo won bi ra won bi mi re olodun je nsun moju ni ikotale mi fo lori are to fo paun be lo mi idowo aland bi hospital tori awo ori yo yato sira won emi o de ti re ni to fo go lori to mu go napoleon to fo mo re lori emi o ti ro ri to gbo to be o abi ko da agbon bo pi ka gbo yan de fo ki gankan ma sagbari e wallahi tala ti ba ti ri e bayi ni 2 miles ni mama re si e fun 2 miles ni mama reverse ma iwo ni ma ka kalagbara aye iwo to ma gbo to fi fo lori ara e ah ma be ri fun eni pejo iba isa tin ba ri e bayi re mama du ni wallahi olorun ko sa mu wa eyin eyan e ma ka problem mata e je ka tesi waju kapte si waju eyi tan ba lo leni omara yo fe kare kare mu ka so ori eni ni ma so ni ori eni ni ma so ni awon elomi ani eniyan fe kare ru ka so aye papo o fe kare ru ka so ori eni ohun ni so ni ori eni ni so ni ohun re mi ba won da soro bo mi o ba won da soro politics ohun ni bo de bayi awon to lo yawo si oro bo leni bayi won ti yawo banke elomi ti fi le duro elomi ti fi gbogbo nkan to ni duro lati je pe ibo to nbo yi awon bodo wole ni to n ba ti e wa wole to wa ruwo n pada awon to ma be enu abe enu ebe ro ni won na ku eyin ebi a sa pa won eyin na sa ti fe bi para ni awon awon na gba won ni lawon gba won gba nbe o ba wa dijo dije ti rere run won koko ma fi ewo run won ko ma fi e se ran wo ko je ri be lo ma koko ma wi fura e ara no ko je je be ara won ti ka bo ye awon nkan wa tun ka lola awon ti ka wo ma totun la to ba te tun ka lo wa ma se won won wa ma se won won ama wo ko ni wo ti fi ya je awon ko ni wo leri e ko ma fi ya je ti wo ba dori ipo oru ta won yen mo awon kan lo nse e si e baba ke pe eni so le ti wo na mowo gbese to ha fawon eyan owo tọlọrun de le je wa ohun le yin so po eni gbogbo eni to ba dibo fun yin leni en to ba dibo ateni ti o di owo ti joba je wa le nsan be pite mi kan mi bi tin joko I ma gba olorun ba fe tori mo sa fun yin Nigeria titi mo de try mo gbiyanju e tọlọrun li kemi na le se ere ere to ere ti mo ri mari mo rere die Nigeria ere ti mo ri nbe lere ere fuji tagbaje lo lagbe fun mi ti mo raye se fun nigba yi nilu nilu oyibo na mo rere nbe eri mo rere nbe tagbaje tu gbe fun mi nilu yi ohun mo tun yin je lo bayi dola ni ere fuji olorun de se daada alhamdulillah olorun to wa se daada to n se daada ko wa ni je ka buru kan gbogbo eyin te wa lori ila aburu o ni ko iko ni kan mo yin koda ko ni kan family yin ko ni ka won oko te ba ni nbo ni mo wa nlo gogon ki n face ibi ti mo nlo gogon ohun loro obo te n ta ka fe di yi ko lomo fomo e leti ko lomo momo e so gbogbo eyin te fe dibo na te je eyin iya wa eyin baba wa tori lu wa ni a ja ni ma wo a ni wo ko gun sele nbe ko lo mo fo mo e leti e fo mo yin sokoto ko jo tori eyin je ba de fe dibo e di nkan yen wole yin lo sun eyin te ba de ni di e gbe sole bari for life si abi ke ma gbo barista faji lawa eyin o fi pale ko to ba ku mo sori lati so be lori media eyin o fi pale
O toro ni ka ma so un e wole ke ja bread city ke ti ra milk wole pelu fa bi bo jo fa tin lo npe abi bo fita olodun ko sha nu edele de ti ti wa je ka gbagbe gbogbo e eri ka sun ka no ka ra to si bi tara ba ma to si tori olodun lo ma sha nu wa ose to nbo na o nbo on le voit les détails. Pourquoi on a un peu de temps pour faire mon silé? Pourquoi on a failli à secou? Ta failli ta faire mon silé? Ta filé, chè silé? Ta fi boubou et silé? Et n'y a pas de boubou et pas. Et quand tu es pas? Au bout de mari, ni joc, ni si joc, si joc, tu es ma fille, c'est si beau. Au bout de mari, tu es un peu ni qu'un coup, ou de le ni qu'un. Tori. Ọlọrun ko ṣanu wa sa e ma je nsoro jilo Ọlọrun ko ṣanu wa ni Ọlọrun ko ṣanu wa tori adura ta ngba adura lo ngba agbara ki gba be ni e je ka fa adura ti ndi tori ilu wa ni a sa ni fi bele ka la lo mo ajo nini o toro esu to ni nbe ni mi ni ba won lowo si be ni gbogbo wa la fe eyan sile en to ba lohun o le eyan Nigeria mo iro lo pa aja bara wa soro e je ka gbiyanju ka bera wa ntori olorun ka bera wa ntori anobi momo e pe awon omo yin e ma ba won yade ma ba won yobe kini ere ere n ta fe fije ki n jada ki yobe o ba ti gba card idibu e iyoku ba tan amo e je kon ka fero si pe lawon ton lo dibo ejo tori olohun e pe won bbc abi ki le npe ona fi tori mi odibo ri o konika iyen gogo ni da iyen ni ida te le fi ba anybody te befe te ba fe ko wole ida yen bbc yen ohun le fi ba won ja a se se ya da lo yobo en tora yin ni be yoju be lo be pa yoju be lo awon to ku be yan ba tin ri 1 over 2 be yan ba tin ri 1 over 2 ba lo si kan o gba kan bo to ba ti lo gba meji to si kan to mo ko ti win to ba ti gba meji to si eyo ponu meta o ti win ni o bo ti wa ba wa ni ibi ti wa tin lo tabon o le je eni to ma yi eni nu bo yi ohun lo lo tabon lu eni to ma je o wole ohun lo ni ko lo pa yi o le je ka eyo kan ti e lo ma gbe eleke ibo to fe di ohun lo ma gbe eleke councilor to fe je ohun lo ma gbe eleke chairman local government ohun lo ma gbe eleke house of assembly ohun lo ma gbe eleke house of senate ohun lo ma gbe eleke presidential something to fe se to lo fun eyan eyo kan ti bo ba yen o le je bu e lo ma gbe e wole bọlọrun ba fe tori baba nse ihun ta ma nse Nigeria a ma nse ni se yi pe eni ba fe ku koku beyen eni to ba fe ku ni koku nigba ti won ba paayan to je pe ohun nikan lo ku to ma dibo fun o to de ti yin lorun kilo kini wo wa nduwo wo o ri pe gbese ti wo na je iku ti de fun e at any time lo le ku tori ipo ba bere si ronu owo to lo ya to fe fi se dibo ta dibo fun e ibi o ti ronu wa re je ruru stroke amu e o to o kini wa fe fi seru e wa le je president mo o ti e le je councilor adugbo iwo to ti ro laparo lese ti ronu ti ba ti eje kilo je fe je councilor nbo lati fe ibolo fe ni ko gbe ede eyan melo lo fe ti wish ya fun e ah o ma se o e lo fi tawon kokogbon won ti se joba lo won jaye bi eni pe le oni sumo won pa ayo bi eni to je pe won ku elede sinu kini ni ton bere inu elede sinu poultry ni ton pa won leyo kokon be le ro po lewon ngba aye won awon da aye won da leni aye won da leni gbogbo eyin te n wa lori ipo
ten gapa, ko si ten ni kon le se fun wa ko si awa la wa nbe eyin ko le wa nbe olohun lo wa nbe bo ba to ba tasiko olohun olohun wa tu gbe yin na ko a fa awon elomi isi asiko ati fa awon elomi isi ohun lo de toyi iwo to ba sora iwo to ba tin se daada bo lateyin asiko yi lo ma jeri e iwo to ba tin wo le onile to wo so oni so asiko yi lo ma jeri e iwo to tin febe febi pa mekunu bo latodun gbon asiko yi lo ma jeri e iwo to na to da ladugbo yin to pe gbogbo omo kekeke adugbo le gbegbe koja iko lo ma gba won asiko to ma jeri e re o asiko to ma jeri e re o gbogbo wo to je pe won gbodo to sia sadugbo yin walofi to ba gbe moto to fe park walofi to ba gbe gbarin party ton se asiko e re o asiko ti e na lo de yi asiko e sunny 2019 asiko e sunny o mo fe ka sora se omo Nigeria e ja ro dada ka to se be ni aye o fe ni foro afi kini afori eni aye o fe ni foro afori eni ni ori eni ni ko ni yo ori eni ni ori eni lo nje kataja ka jere e ri number ba elomi la be bayi ino buruku njo lara e bo aso to wo je ka won eyan mo tori iwa to ti wule aso to fi bora to bo awon eyan wele ro pe eyan gidi ni ani ah bo yen o yin se fine boy ye lo abon to njo lara jo mo tori aburu to ti se le ni aburu to ti se o ti se fawon eyan o ti pa lagbaja o ti pa tamegun o ti pa ore o ti be ina to njo labi aso aso to fi bora o je ke eyan mo amo bo ba mura pe mi na se ri won ni eyan ton won ni ah ma yen o ti kari baje ah ani ewu e ri life we o ko ra nja yi e lo ni amo se ri bo ba ye pe a ma nsikun ara wa aworu iya to nje wa ni iya to wa labe aso elomi oju kibriki la ma sise nu ohun lo olo iyen lo ba se lo kini yen se ma nta mi lara fa wa ta ma ranju ta ma ranju pe nikan lowo enikan woso kan enikan ah ohun to n ba ohun na ja ohun to n ba ja labenu ton ba fi gbadua si e wa yeri e bayi pe ro e ma fi ru ko be sadua fun mi o to ni Otani tori awe eyan ntabari la man so ntabari ri je bayi ibe la man subule a ma ponle ni eni to fun 10 naira to fun 20 naira to fun 30 naira oni un to ba de oni nkan to ba de eyin eyan e je a ronu si gbogbo nta ba nse wallahi won ni gberu mi so mi oju di oba lo wa won igberu yan loju di oba won aso e kale ni tori e mo ye so baba re lo mi ti gba dun fun to njo bayi n to wa leyin e fe o ma ju eje n to wa leyin e fa o ju eje gbogbo wa ba se wa nle aye ya suku fura wa jeresi ni wallahi a suku fura wa jeresi ni e ragbaje elomi wa to je pe ko si jokan ti o suku barista elomi e ri para mi dolu bakan lana mo n play barista e ri ti mo n wo bayi mo wo bi ile aye se lo titi yo pa abon mo wo baye se lo ti o to nkan bi ha eyan se 71 nusin ko si laye a de pariwo e na ni n to toro waju olohun la fun e n to toro to toro waju olohun pe ko olohun se fun ohun lo olohun se fun yi eyi to ma so wo na nigba to ba lo ton ohun ni ki wo na toro won wa waju waidu
ki je pe nikan ko le nikan ra moto emi ni mo wa fe ku senu ona be pe ah lagbaja baba o baba kini iwo na gbadura kon se baba o fuwo na nigba ton lati e na ba ma de gbadura e gbadura e eri be eyan bi mi sin mo ba bi mi loro alaji sikiru endi ma ja oga mi ni mo je fun ni oga mi ni baba mi to the call o ni mo je gbogbo wa lai fun temi pe oro fuji o de ni lole tori bo awon ti fa barista gbe fuji le lowo won ti di were ton ni ko lo sin ya yo sin jati jati ni o lo lohun tu bo lohun de se daru won lo lohun tu de ni tori e pe lagbaje lo laja fi yen lomi pe olori buruku to wa nbe ba ni ko ma se lo bayi ti e ma baje ni a ba gbogbo e loju je e ri a ba gbogbo e loju je ni ohun to ki gbe won gbe fun won gbe fun ina gbe fun kina gbe fun olabode mo ki eyin akindele ko ni baje akinde na ni akinde o baje ti baba mi ko ni baje ohun re ti barista la rogun apamo lati bi ododun kesan la nbalo komo pa awo lowo gan ku ni Nigeria mi lero paro e todun meta to ni kalupu ti gbagbe pa awo lowo ku ibi te ti mamo poji se Olorun la ide ni ibi te ti mamo poji se Olorun Nigeria o ki gbe awo lowo fun jome boya lo po dun meta o poju eri be ni ta won kan na yi nbo be to je pe titi won na ba de elomi a ni ko ma ta gbogbo ti bi apalo fun pe ati edupo Olorun mu won lo Olorun pa Olorun ti e se tagbaje ori be ironu ni agbaje baba wa sikiru ide e je ba wa so po oro bo to nbo lodo yi ka mo bi ta nlo lori e oro bo to nbo lana yi o ti o si foko ba le be ni ko lola oluwa oba ogo dupe dupe to mi lo ni jabo bani ainde lola olohun wa lawo dupe dupe to mi lo ni jabo Oh,
program. Nigeria, Abe,
ye. E ma je ko ni ba to ba da bi ilu ohun ka to bu. E ma de bi ko je no ka to bu. Wa me so lori won. Sai ni. Wa ro wo na toro di pride of Africa la mo won si. O je ya mi da ya di. Hey!
se baba emi tun ni se a bi mo ayi ba je opo mu ni ata wa omo ni e ori oke ti ra bo fi yeye o la ni omo ajayi o o npe ile npe o la npe e wa npe olohun ma ma ba wo e lo wa mo
Mo dúó digbí digbí ni. Ǹjẹ́ bá ń sọ
gbo bi e ba lo ogun yin si e lo bere lati ele tu e so pe bi te je si e ti pari e si be e lo bere lati bo mi o toro toro je mi so fun yin pe ti fa were loyan ti pe niro were de ti wo mo jalaji yin e li e ni be ko were de tun ti wo church eni e tun ni se fe tun ni be ko ni wallahi inu yara yi gan ni were tin bo aba yin so sori bed e mo mo so fun yin e fe gbo mais dans vous, il y a un peu de temps, il y a un peu de temps, il y a un peu de temps. Hello, Baba, Hello. Hello, sir. Mo kan ton fe kin ma yen leyin ni. Se ngbo mi. Oye mi baba. Seri won ni lati se pe. Barista fun rara won gan. Mukadam won korin kan. Won ni eda yo wu to nsi ri laye. Bẹni. Tomo iburu Adam o se pe fun. Bẹni. Ise owo e yo. Se o sa gbafun. Ise owo e yo. Bẹni. Bẹni. E seun. E seun. So eda yo wu to se ka laye. Tomo iburu Adam o sadura fun. Bẹni. Ise owo e ni o. Ni o ma se pe fun. Ise owo e ni o ma se ko ni baje baba. E ma je ka nira wa lara. Olorun mo bi gbogbo oro se ri o toro so ti Olorun Olorun lo ma n dajo bẹni a fi yin peran bẹni so boro de aye se bo se ri niyan e se baba ki Olorun ko gba fun gbogbo wa e se baba so ti yin e se baba e ma be to lo e se e ku ola Sunday e se baba oni baje awa niyan e ri Agba Jesus lami agba ki baba gun ade mi ka baba ni igba ti eru baba yi ma ba mi ngba mi ti ba njo ti baba ti ko orin iwa iwa mo ni iwa baba shalaye oro wa o shalaye won yan to ko sori ti baba ko ti ko fi ti won fi ton fi ton tuka atabo nile atabalejo arugbo agbo amiri omi dun agbo asuraki be ni agbaje lola lo nje be agba akin eri iton ba ilu kan barista ko ame ma ti je nlo jina sibe e je koko bo sori iwa yi no ka mo ti barista wi lori iwa be ni agbaje Thank you.
ni toye Bye.
Oro lo so le yi seri eni to ba ju lori gidi to jo lori gidi atalapala atalagurebe atoni atoni juju atoni onidada awon atoni dada kuada atelewi lo bebe tori oripo orijiriji orin lo wa be ni eri baba kan to ko ti mo so fun injo si poko o te o ni ya foko akoyoyo ni okun lese won seli ni baba yen ko seli ohun lo orin ti e ma je ya sibo mi ori barisa ta fe play yi itona fi razak ni e je ateti bo wo ko ma da bi pogbo ni so ohun na lo mo barista to yen be ni Otan Fado fo barista ni Fado fo barista le ngba yi Ibuda Destination can never be seen.
lemi eni ka bi layo ti olu ki so mo ayo rara eni abi layo ti olu ki so mo ayo rara eni elegbe mi to pe pe lowo yi ni o eye to so ni o atele to so lo ju ki ni se iba ka o ti e la ni ga je jo a ji si ti o ni e lo pe Don't know.
Baba,
Don't worry, don't worry.
ko se pe daddy mi lo mu mi lo daddy mi ma ni we iwe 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 funra mi ni mo ronra ni lo kose funra ra ni ijo ti mo de sale ko pe mo ti kose plumber nkan tawon eyan so fun mi pe ah o ma pada lo ga ni ise plumber en na ni mo wa fi ya ni mo fi ran mo lo lewe ni mi fi be ni mi fi bara ni mo fi boru julu mo alhamdulillah pe ni follow So program yin o si je ti ba gbo program yin o ma touch mi gan alhamdulillah a taro yi touch mi pe amo mi ro pe isola lo mu gele so lo da gbogbo gele le lo tele yi pada lo sibi tati ah o toro ni o toro pa mo pe nigba mi o ye ke yo ma soro gbe si aye e tori awon ti o ba ye tori awon omo kekeke kan wa to yin nbo lona nsin to ba ngboru ohun ta wa ti face ri won ma mo pa won o ti e ri nkan kan rara awon ojiya awon mo ton bi nisin ojiya rara over flash screen over flash screen oba but if you flash drive boring o se aye gba YTV de pe ma e ma lo yi area loke ni oya yi duro na oya wale o ti clear o ti clear olodun ja nu wa bẹ́ẹ̀ ni bàbá a mi máa gbádùn ètò igbó bẹ́ẹ̀ kí máa pẹ̀bọ̀ ẹnu fẹ́ disturb yìí pé ẹkọ continue láti máa ṣe ètò yìí lọ. Kò sí wàhálà bàbá ọlọ́run adúró tiẹ̀ dáàbì mi gan ni ma kí ọmọ awọ bá mi kí wọ. Bá mi kí wọ o ṣe bàbá mi o ṣe mo dúpẹ́ o jàre àmì o ṣe bàbá ẹ rí. Ẹni sọ̀rọ̀ nsìn kì í ṣe pé mo fi ṣe ẹni tójú mi lọ ṣe bí ẹni tó ń sọ̀rọ̀ kódà mo da nǹkan mú ńjọ́ tó bí bẹ́ẹ̀ ni torí àwọn ọ̀kọ̀tà tí ẹyìn jẹ́ ká gbé yẹn ti sẹ́gbẹ́ kan torí ètò tá a ṣe lọ́sẹ̀ tó kọjá lólóhùn wò ló tọ́ sí òun fi ṣe sọ life story lóòótọ́ ni ọmọ tó bá máa jalè ajalè èyí tí ọlọ́run ò bá folè sí lójú kò ní ìjà ẹ má jẹ atán ara wa ebí òun náà lòún sọ ti tarẹ èyí ó ní fúnra ara òun lòún múra òun lọ́bi tó ti lọ kọ́ṣẹ́ tí gbogbo ìwọ́n dàbí bílífù pé òun máa lu ọ̀gá ni ọmọ líle lòún fi kọ́ṣẹ́ ó máa ń rí bẹ́ẹ̀ ọlọ́run má jẹ́ ká ṣe ọmọ bí torí àwọn ẹlòmíín ayé máa sọ̀rọ̀ ń pa yẹn létà lọ́rọ̀ ti bàrísà tí mò ń sọ yìí nǹkan ò ṣe é fagbára gbà lọ́wọ́ oníhun nǹkan ò ṣe é fagbára gbà láyé bó ṣe jẹ́ pé bàrísà ló ní fújì yìí tiẹ̀ òun ló mọ tójú ẹ̀rí tó fi dá nǹkan ẹ̀ lẹ̀ òun ló mọ rú ibi tó ti bẹ̀rẹ̀ òun ló mọ ohun tó fèsì tó fi lájá tó fi kó gbogbo àwọn èèyàn sẹ́yìn tí gbogbo wa yìí fi rálù tàbí fífi ń choríire tá ń lọ amẹ́ríkà bàrísà ló mọ bó ṣe jẹ́ kò sẹ́ni kò sí fapá ńlá èèyàn mélòó lọmọ ẹ kú nú onífuji ẹ mọ iye ọmọ bàrísà tó kú ẹ mọ ohun tí bàrísà fèsì kó tó dọ́dọ̀ àwọn alápàlà kó tó kọjá àwọn oníjùjú kó tó máa fèsì wọn lọ bẹ́ẹ̀ oníjùjú mi bínú ẹ̀ débi pé nígbà tí bàrísà kú wọn ò débi òkú ẹ̀ oníjùjú mi wọn ò débi òkú bàrísà níbi tó bínú ẹ̀ dé olórí burúkú kan wá dé lọ́sàn-án gan ó wá lóun mọ̀ nípa ohun tó ń jẹ́ fújì kò ní da fún ìyá láyà ọmọ náà pọ̀nrí ẹ̀ ò ní ṣàǹfààní ó wá lóun mọ ohun tó ń jẹ́ fújì nígbà tí bàrísà ń forí làbọ̀ tó ń forí làbọ̀ tó ń forí làbọ̀ níbo làwọn pọ̀nrí ẹ̀ wà níbo làwọn tó bí ẹgán wà níbo náà sùn síbo lọ́dọ̀rí kan. Nǹkan kan ò ṣe é fagbára gbà lọ́wọ́ ẹni tó bá ní àfi tẹ́ni tó bá ní nǹkan bá ní tọkàntọkàn ẹ̀ pé gbà ẹ rí àwọn bàbá aláwo kan wà tó bá fẹ́ lòmíì ní nǹkan wọn ní gbà tẹ́wọ́ ẹ kó gbà á wọn dẹ̀ wá fàdúrà sí wọn ní á jẹ fún ẹ o ṣé mo kókó tiẹ̀ jẹ́ ẹrọ ló gbé fún ẹ lọ́wọ́ èdè tó ti pè sí yẹn ọlọ́run adẹ̀jẹ̀ ò jẹ́ bẹ́ẹ̀ adẹ̀jẹ̀ lóòótọ́.
àwọn tí bàbá aláwọ̀ ògbé fún ẹ tó wá lọ jíwèé bàbá aláwọ̀ ògbé lẹ́yìn tí wọ́n lọ́jọ́ ògùn orí fífọ́ tó lọ́jọ́ ògùn ẹ̀dọ̀ dúdùn fáwọn èèyàn lẹ́yìn tó fi ń gbowó wọ́n máa lù ẹ́ pa sí gbòòrò gbẹ̀yìn ni nígbà tí ó jẹ́ pé gbogbo ohun tó ń ṣe ìkọ́ tiẹ̀ máa yíwọ́ tó máa jẹ́ kó máa jẹ́ májèlé tó máa pààyàn tọ́dẹ̀ máa níwọ̀ ló poní tọ̀ wọ́n wá lù ẹ́ bí aṣọ òfin débi pé wàá lè jẹ́wọ́ àṣírí yẹn wá tú kí wà ní bọ́dọ̀ ẹ ṣe rí nìyẹn mo fẹ́ fi tipá gba ohun lọ́wọ́ olóhun ni o kò ń ṣerú ẹ o kọ̀lìntì tó tiẹ̀ jẹ́ fádà fún ẹ kọ̀lìntì tó jẹ́ fádà ebójú ẹ ní kọ̀lìntì ti ń sọ pé barista ṣíwájú bẹ̀rẹ̀ pé barista ṣíwájú bẹ̀rẹ̀ àbí kò sọ bẹ́ẹ̀. Ẹ káàsán hello hello baba hello sẹ́ǹgbọ́n. Ṣẹ́dílé ogun tí bàrí jà ó pọ̀ ogun pọ̀ torí àwa lè kéré o ṣùgbọ́n a bá tàn díẹ̀ lẹ́nu àwọn bàbá wa lẹ́kọ̀ọ́ ó jẹ́ pé nípa wéré nípa ẹ lè pa ìwọ̀nba nípa ìtàn wéré ni oríṣiríṣi orin ni o ọ gbìyànjú lórí ẹ ọ dẹ̀ ti máa ń sọ ìjọ náà lọ́hùn ọlọ́run kò forí jìbà àrísà ṣé ẹ gbọ́ mi. À ń gbọ́ yìí à ń gbọ́ yà gbogbo ogun èrò ló ń gbọ́ yín bàbá gbogbo orí pílátífọ́ọ̀mù ló ń gbọ́ yín pátápátá à ń gbọ́ yín sà. Hello. Hello à ń gbọ́ yín à ń gbọ́ yín. Ó kílíà lọ́dọ̀ àwa ń bì ní ìwà mo bóyá nẹ́tíwọ́ọ̀kì yín ni bóyá nẹ́tíwọ́ọ̀kì yín ni ẹ bá tún wa pè ṣọ́rọ̀ mi ṣe yín torí ẹ má yẹn ká tanra wa nǹkan ò ṣe fi tipẹ́ gbà lọ́wọ́ oníhun níjọ́ tí barista tó lóun fún ṣáídì òṣùpá lọ́ba ọba fújì ṣe rí nígbà míì àwọn èèyàn ò lè olójú kòkòrò ni aláàlè bọ́ ńbẹ̀ àgàgà wa olórin àlè bọ́ ńbẹ̀ nígbà ṣáídì ní kí barista ẹ̀ ń dọ́sí un barista ẹ̀ ń dọ́sí ẹ ó tọkàn ẹ̀ wá ni ó dẹ̀ fún pé yẹ ẹ̀sùn wá fún ó dẹ̀ fún nígbà wọn kéèdọ́ọ̀gì gbọ́ ìwọ náà lọ dẹ́gbẹ́ tiẹ̀ lẹ̀ ẹ̀ ń pè lárabá ń bí ẹgbẹ́ oníṣọ̀gbó oníṣọ̀gbó ló ń járaba ń bí báwọn tó ń tẹ̀lé ẹ ò bá mọ̀ ẹ lọ dá ti yín lẹ̀ ṣẹ̀fíwọ̀ ọmọ ọkọ ọlọ́run ò ní gbọmọ lọ́wọ́ ẹ̀kọ́kùn ò ní ṣe ẹ́ wà á máa lókè ni ò ní wálẹ̀ ọmọkùnrin yẹn ló tètè sọ jínú gbogbo wọn ó sá padà yín òun ò ní bá yín lọ́wọ́ nú ẹ̀ gbogbo àwọn tí barista fẹ́ràn ẹ̀yin ò yí mo tí barista máa ṣe fẹ́yìn kó tó kù ṣé bọ́lá òun fẹ́ nìkan lọ́ba ni ṣé bí èèyàn kan dẹ̀ ló lọ́jọ́ bá tiẹ̀ tọ́ọ̀ jẹ́ oúnjẹ lóṣogbo tó fi padà wá sẹ́ǹtì ẹ̀ wájọba tipátipá àbí èèyàn kọ́kọ́ yẹn ṣé barista bàjá sí ni kò bàjá sí àmọ́ ńgbà tí ọba wa tọkàn barista láti fún yàn ó dẹ̀ fẹni tó hùn kí wàá wàhálà tiẹ̀ níjẹ́ tí wọ́n lọ́ṣogbo tọ́ba òṣogbo lòun ò sí ilé ń jọ́sí tẹfisárẹ́ ọlọ́gá náìsì sínú ẹ̀ǹtì ìbàdàn tọ́dẹ́ kínní fún ẹ ṣé barista kú ni barista tún kọrin kì ẹ́ ni barista kọrin kì ẹ́ ni barista wàá gbé ọba fújì tiẹ̀ tó fẹ́ràn ó lóun fóṣùpá kí wàá lẹ́kùn tiẹ̀ á bọ̀ síbọ̀ sí ìlà tàbá dá orin òṣùpá sí mẹ́wàá ó lè kọ ìdá kan níbi tó lọ́ọ́ fi iṣẹ́ orin yé mi dé ìwọ kéde òbí nínú orin òṣùpá tọ́ba kó mẹ́wàá ẹ̀ lẹ̀ ó lè kọ ohun tí òṣùpá kọ lẹ́ẹ̀kan wọ́n bá kó rẹ́kọ́ọ̀dù ẹ mẹ́fà lẹ̀ bóyá tí n bá rèétí ẹni máa orin barista náà ni n bá rèétí ẹni máa lọ kókódé odidi kan tán ni máa lọ kódidi kan tán ní ohun tó òṣùpá bá kọ ọmọ ìwọ bí ilé fún owó ọmọ pẹ kó tó fi yàn jọba nkankan onítọhún ọmọọṣẹ yẹn gidi àmọ àtẹra mọ ní gidi wàá máa lù díẹ àpá díẹ ìwọ orí tó ṣùpá bá ń pè dé ni àwa ta ti ẹbẹ rere ṣíwájú ẹ gan
a man tiraka ni pe omo iye olorun de tun fun won talent tori igba lo nigba ndo ko se ni tolorun o le fun nigba ti e olorun fun ni kaluku nigba ti e ni gbogbo yi ti won wale aye mo ya to n jera karaka mo gun ologun to mu gbogbo e to nda po mo ra won to nda fuji po mo politics to nda politics po mo 419 Coca-Cola ici, je te dis, je te dis, je te dis, je te dis, to ino ton dis, je te dis, da. O le sukun fa, o le sukun si tani. To ba je pe yara e je eyan ni. Abi won ri kamera sinu, be sinu yara e ni. A wa na ba ma mo ru ekun to nsun. Kon gbe gorodomu be. Omi oju a ma kun gorodomu ni. Tori won na se ton bo mo e lowo. O mo pe ko fi ko se fi ti gbagba o mo pe ko se fi ti gbagba o ni barista ki so fun e pe bo ni o fe ru wa ko si pe fun won ko ma doro si e lorun bo dalaira mbo ni ki barista pe wa ti pa ti pa o ri gbogbo fun e to lo de fila fila dudu ti barista de fun ejo ejo bi e so size ori e so ri ko tuju e lori ni to wa fowo mu dadi bayi olohun o ko kadara e mo ni ko si kadara e nbe o wa senu bi atoto o senu bi atoto o da jala mi abole bi tawon ton da malu o wa npe sikiri siki iwo iwo abala aru e awon ton bi egun o je laruko mo barista lori abele ta se woro doro do agbaje lala agbakin Baba gbo ohun da. Bo fun baba pelu mama o. Ko je wa le ko le gun. Bo fun baba pelu mama o. Ko je ko le pe laji. Bo fun baba pelu mama o. Ko je wa le ko le gun. Bo fun baba pelu mama o. Ko je ko le pe laji. Oh,
Hello. Hello. Hello, Shola. Hello, Baba. Mi koni baje o. Koni baje. Eba mi lo kini. Eba mi lo kini yedi. Ale bonte o. Okay. Okay, Baba. I'm going by. Baby. Okay. Chadiri, olori oni juju kan de so lekan. Kama soro jade. Oye mi. Chadiri baba ibi to dagba ki o paro kan. Se gbo mi. Mo n gbo yin. On the 16th December ni barista ku. Bẹẹni. On si bari ni 38th of December, 2 weeks after. To pe 2 weeks. Bẹẹ. Ijọ keji Fashola lo sibe 31st. To je jo Aisun New Year. Baba ta wi o sere lai lai club lale ojo yen. Se go. A n gbo yin. Igba ta won press man de bi. Won ni ki lo de. Mayin de barista se to. O wa n punch ngba yen pe ki lo de. O lo sibe o ona e. O se anything. Se go bi. A n gbo yin. So iro lo pa fun won olohun o si around o wa out of the country o take ohun time to wa iro ni baba e pa ti baba e ba n gbo tawon supporters e ba n gbo tawon fans e ba n gbo ko ma n gbo ko mo ruro to pa jo yen ko to so fun reporter purge yen to ra ti ba lenu awon agba gbogbo awon baba isi lai gbogbo awon ta ma n joko ti igbede 1 to ti river real straight ni ko ti feran e ko n sabe okuta n bi kini baba ibi nisa editor ti si baba ibi nisa obi lo lo dija o ti ri as threat ogun ti ba ri to face po o po salagbala la fe so ni abo ni juju bẹẹni gẹgẹ ba je so orisirisi oro tawon yen yi nbo oro tawon yen yi nbo lona bari lo gori ko gbogbo e bari ni bari ni o wa dide leni ko lo n gbe oko faji kan ri ohun wa moto ito ta ko ba be kan o le so of course ori ola ya yin ola aisha agun ami ejari isola ola ma fun yin se ni subu e ko so ami e se baba ko ni baje o hello. Hello, Aji. Ẹ kalẹ̀ jàre. Ẹ kalẹ̀ bàbá mi kò ní bàjẹ́. À ń gbádùn program yìí o. Ẹ ṣeun bàbá. Wọ́n á dàn án lọ́wọ́ ẹjẹ́ bá wa pàtó ọlọ́wà níbẹ̀ pàtó ọlọ́wọ́ ní wọ́n ló burú. Ẹ ṣe bàbá kò ní bàjẹ́. Torí bàbá burú ni ọmọ ọmọ tó bá sọ pé kẹsùn yóò rùn ni. Àbí bó ṣe bàjẹ́. Bẹ́ẹ̀ ni. Àwọn ẹ̀fẹ́ jọ lórúkú wa sún yẹn. Kò sí wàhálà. Ọ̀rẹ́ ẹ̀fẹ́ o se bẹrẹ abukẹ yọ kabukẹ lọjọ alẹ ni. Ẹ ṣe bàbá mi kò ní bàjẹ́. Ẹ tẹ̀síwájú àwọn agbádùn yìí o. Àwọn agbádùn búrọ́gà yẹn tẹ̀síwájú. Ẹ ṣe bàbá. Ẹ ṣe mo dúpẹ́ o. Ẹ ṣe mo dúpẹ́ o. O jàre. Bọ́ọ̀lù mi tún wọlé báyìí o. Hello sir. Ah. Hello. Hello. Hello bàbá. Ẹ kalẹ̀ o. Aladi Sole iṣẹ́ ń gbọ́ wa. À ń gbọ́ yín dáadáa kétékété ní. A ti ń try láti pè yín direct again ìkò wọlé láti fi WhatsApp. Èrò pọ̀ ni èrò pọ̀ lórí ìlànà ẹ má bínú torí Ọlọ́run
Europa ni bo se n bo wa sa ni gidi gidi Olorun ba fe gbogbo aye n bo yi bayi o ti pe tele lekan ma nko wa pe pada o ni ka ma se pe mi se pe se n gba Alhaji no cheri o eza e mo ti ma yen so ni pe ko ni idi ke pe won se pe barista ti konkan bayi ba o ti ye easy e ti mo adadu oro yen ki se pe boya won fi da ile bi o won fi da ile bi o awon ko so pe a oro won go ni idi e pe barista kan ti yan fun won ready mo n gbo yin baba Alhaji mo n gbo yin Alhaji se n gbo mi mo n gbo yin baba mo n gbo yin se mi ta ba n gbo lu program bayi Benny. O ye ka ma kon gbo nibe. Benny. Ko ko se ka ko ma gbo laso ka ko ma gbo laso ka ko ma se fe. Benny. O toro. O fe ki awon eyan ko o fe ki awon eyan ko gbon leni. O be so point meta kon. O je pe en to ba logbon. En to ba je fans Alhaji Waswaide. Pelu Alhaji mo mo pe Alhaji gongo, gongo program yin yi. Alhaji wo lowo bayi. Odi mo se person kan ti be so yi oye mi se mi point meta kan wa to je pe ti Alhaji Waswaide ba won ti fun ara won ma so o ma so o Waziru Shola la wa mo si nbi o ati K Dog awon mo si Waswaide be ni se gbo mi Alhaji ma mo n gbo yi baba ko ni baje se ni mo fe so point meta kan point meta ti fe so yen o mo pe ti Alhaji Waswaide gan ba gbo point meta yen ibi to ba wa lo so America ti npe New York ti npe ibi to ba wa lo so won ma bu sekun ni se mo pe awon ko ma wa to te ba se program bayi won ma ko awon comment kokan to ma ma gba to bu yin stop awon yen ni mo fe pa so lo so yi o ti me mi Alhaji ma gba me ko Alhaji ma gbo awon ni mo fe ko gbo nkan ti mo fe so yi mo de fe ki awon eyan kokan gbon nipa e sẹ́rẹ́ mi tí mo sọ̀rọ̀ yìí àgọ́ ọkọ́ta ni bàbá mi kọ́lé sí ilé bàbá mi ni ilé kẹrin sílẹ̀ Alhaji Waswaide èmi pẹ̀lú àwọn ọmọ wọn kọ̀ọ̀kan àjọ dàgbà papọ̀ ni ṣe wá rí ẹ bá rí celebration tó máa ń ṣe yẹn Fẹ́mi Kuti ló máa ń ṣe fún bàbá ẹ ṣe wá rí celebration tó ló ń ṣe sí yẹn ìdí tó fi jẹ́ pé Alhaji Waswaide yẹ kó máa ṣe ó yẹ kó keep legacy barista for the rest of his life ni mo fẹ sọ fún yín lẹni yìí pọtì mẹta péré ni mo lè fẹ sọ ẹ tó bá jàdí kò rí bẹẹ kó pọ kó challenge ni ẹ máa gbọ́ mi Alhaji o ó yé mi bàbá barista ó nílé ní àgọ́ lọ́kọ́ta ní Taiwo street Alhaji Waswaide náà nílé ní àgọ́ lọ́kọ́ta ní century hotel ní Eloma street ilé kẹrin sílé wọn nilé titiwa ẹni pé kí Alhaji Waswaide kó publish nǹkan tó ń sọ níjọ tí wọn ṣílẹ yẹn nípa barista káwọn méjì ṣe bú sẹkún ẹni kò sọ kí gbogbo aráyé gbọ tó bá ní pé èèyàn máa ń kọ́lé láyé yìí pé èèyàn máa ń kọ́lé Alhaji fúnra rẹ ló sọ ń jọ yẹn Alhaji fúnra rẹ àwọn ló sọ pé kó máa gbọ́ nǹkan tó wá mọ̀ tẹ́yẹ tó ń sọ̀rọ̀ yìí ẹni tó súnmọ́ àwọn dáadáa ni ìdí tí mo ṣe fẹ́ sọ ni pé mo gbọ́ sí àwọn èèyàn fún interview Alhaji mo wo interview yẹn ẹni yẹn wá bí Alhaji Waswaide pé a ṣe bẹ́ẹ̀ ni pé ẹ máa sọ ní Alhaji barista di museum tó lọ báwo yẹn máa máa wo church ńbẹ ni Alhaji Waswaide wá ní pé lóòótọ́ ni pé but nítorí páwọn ọmọ barista wàá bá àwọn làwọn òṣèṣẹ́ ní tì mọ́ tí aláyé ò dẹ̀ ní ìjà ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ máa gbọ́ ẹ mọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ a ń gbọ́ yín kó ló sọ yìí o a ń gbọ́ yín ṣé ń gbọ́ mi ṣé ń gbọ́ mi Alhaji mo ń gbọ́ yín dey ọjọ́ tí wọ́n ń ṣílé ọjọ́ tó ń ṣílé Alhaji Waswaide lọ́kọ́ta ìgbà tí barista dé ẹni kí Alhaji Waswaide publish nǹkan tó sọ lọ́jọ́ yẹn tí àwọn pẹ̀lú barista ṣe bú sẹ́kún ilé tí wọ́n ń ṣílé nìyí ilé táwọn ń ṣílé nìyí ẹni tó dúró yìí ẹni tó dúró yìí ló ń ṣílé kò ń ṣe àwọn ó máa sọ yíṣù bílẹ̀ yẹn ṣe jẹ ó sọ lọ́jọ́ yẹn kó máa já wọn nínú jẹ kádìgbé barista bíi sam kan tó ń ṣe látàkú ẹ pọ́ǹtì àkọ́kọ́ nìyẹn kó máa já wọn nínú jẹ ẹlẹ́kẹ̀jì mo fẹ́ ẹlẹ́kẹ̀jì lélẹ́ pé mo fẹ́ káwọn èèyàn kọ́ gbọ́ kẹ máa wọlé ẹni tẹ́ máa dára dé
lele won pe omo alaji kon ni jide ye alaji wasiu jide eyan ore mi dada ni o de le die ninu awon omo alaji seri ni ni gbogbo neti neti something that go awon pc lo ma gbadi wa no ma so gbogbo streets e to ba de ti gbagbo igba yen o ba so mo landlord o ba se pe warrant le ni o ma ye ye won ye ye awon parent e igba yen I won't be seen. On va mujide ni ape na. En to ba gbo mi o ma mo pe ti le ti le lo so wo yi. Se gbo mi alaji o. On gbo, an gbo yin. An gbo yin. Won wa mujide ni ape na. Igba to mu. On wa ni a, omo ta ni e. O no mo wa si uni. Se de ri, I won't be seen. Mi Century Hotel. Ibe ni hotel e de to lead on part of OPC ba yen. Iyen Chief Dr. Frederick Fashion. Ben. Igba to wa mujide on va annoncer, ni on m'a dit, il l'a voté, là, là. On va annoncer que quand on a pris à la diwa, il n'y a pas bête. À la diwa, son père, non, non, non. Mais là, il n'y a pas de chef, mais quand on a chef, on va mourir. Oh non, non, non. Chef, bon, yo. Hello. Hello, I'm going. À la diwa, ni, quand on a pris à chef, moi, il y a un chef, on va mourir. À voir, la voix, ça, elle aussi, les baristes, non, ou, j'en ai. Il y a ni taïwo. I want to give a little. On va mouler, on va mouler, baba be. Alaji wa bi, alaji wa si ou l'ojo yete, ni 1973, ni shita. Nga ton mou ou no, bon, se mou jide. Te bi ba ni pe, kon pe yon yon, se wama jen koto jen yon yi. Allah. E ni pe ki alaji se l'ojo yon, wap ki alaji barista le se mou, wade yon soukou. Bogo wade yon soukou, pa li jide l'ojo yon. Tu vas te faire un badge de l'autre yéni, on le croit là, tu vas sous nos badges. Paris, ça y est, le badge de l'autre yé. Quoi, c'est que tu n'y es? Quoi, c'est que tu n'y es? On doit te voir moi là, tu vas soigner le souhouler. À mon dog. Ton moi là, tu vas soigner le souhouler. Ton moi, ton hostage, c'est pas moi, à mon autre yé. Dissemble à Paris, ça y est. À mon nom, voilà, tu continues. Là, tu vas si tu es dit, ton joyé. Non, voilà, tu continues. Mon équipe on se fait pas à la dîle de l'eau. Avant tant qu'ils sont pas la dîle, pas y pour mourir, vous connaissez pas au fait on backbite, mais je vais dire que lui, à la dîle, ça va aller chez Bemini, chez Bemini, on backbite, c'est pas mon mini. Alors, on va faire chez vous, et je sais pas à Medjedji. C'est pas faire pani et pas à Medjedji. C'est pas faire noni et non à Medjedji. Tiens, on va dire que c'est pourquoi on met l'eau de l'eau. Point, il met pas. Point mettre à mon père a dit bon, quand tu m'en sois. Bon, bah, point mettre à y. Point mettre à y. Any qui a anybody, tu vas m'embouiller dans le programme, y. Code down, si tu es comme un destiné, code down, quand tu m'en sois. Là, tu vas t'y ta com. Quand tu n'as pas eu un ta com, là, tu vas t'y avoir. Là, tu vas t'y avoir. Là, tu vas t'y avoir. But, qui n'est comme un compte, là, tu vas t'y avoir. Là, tu vas t'y avoir. Là, tu à la barista d'Aradia, à la tu vas faire des dons. On va te produire. On va te dire que la tu vas faire. Non, maman, non, maman, je suis joyeux. On va te dire que la barista d'Aradia, on est maman, basse barista de l'année. On va dire. On va dire que maintenant, non, on y est. Dès, et que tu l'aies. J'ai bien la dit qu'on est grand sopé. On pourrait l'on y peut, il dit que tu m'as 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 don't mind up in your me. Move on your come on my program you for my cock bunny. Oh bunny pay my money to mama dawade. Charlie, what you want to say? What's your button so for me? You got him bought, Timo more, Timo wheat in one belly. Now I do it. You got him bought him more, Timo one belly. 42 years old, the meeting was all he. Ah, when you buy your phone, you know. What the moon so? Je vais vous dire, il va me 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 dire,
awon ku alaji ni bede ani bibi ti abere nibo nibo eh fashionla fashionla fashion ko si any committee of friends koko fashionla so fun won pe government lo ma take e bere alaji eni ti alaji wa so de publish owo to no ni bi bere abari iro lo npa iro ni iro ni alaji alaji wa so pe awon fun alaji ni divinity pe okay any to do igba ti o ku alaji o tete je si airport gbogbo awon ni bu ti kuro nbe adewodo ajuba ni ko lo duro lo gboku ye ah hmm se je ba mo isi ko gbenu so ko ma ma so ko ma ma pe sori program ye je ba mo isi ko gbenu so wallahi e mo so ni puji o mo de so lori but I'm telling you the fact pe emi ti de ti ne lo so to mo what is going on igba to ku ye pe ko to de gbogbo awon lori yoku lo sino pita pelu adewodo ajuba awon lo duro ye pe to gboku ye igba to gboku to to pe won lo se pada wa now salaji lo so mo pe to fi gboku wa le ni e di musa industry pips awon lo so mo pe now abe olori buruku ni igba te mi ti ri igba te mi ti ri ko so emblem morun ti o ti so emblem se mi mo ru eyan to je lati kekere iwa di salaji wa ni ko le mi ti wa pelu be Fashionla only that there's not like committee of friends gbogbo nkan to ba ma take to fi mori e to wa se wa si Fashionla lo so gbogbo e abe ibo wa ni bibi ti bere ta laji ni pe awon ku barista ni bibi ti bere nibo nibo olori ibu ni o je sojo bi fun ye na so mo baba to bi ni ka won yo ma kogbo ka won yo kogbo e ma be te ma ma jawade e ma be te ma ma jawade oro re eyin o mo mo pe point meta ti mo so ye fela jino ba gbo nkan ye ko ba ro dada won ma bu se kule ni ni ko bodo ma bu ekun ko ti eje je nsi awon no mo to lo awon bi si fe pa jina lejo ye a de ji barista ko le be yawo e o de tele wa lo gba o de so point kan oni pe 1973 ni shita wa si gba ton mu e oni fe be wi lojo awon omo yi ko mo nkan to se gba ton mu e se mi ni pe ko enjo ye bo se ni ko pa jide yi oyi je fa mo ekan na le no jo meta yi o je fa mo ekan le no jo meta hello hello an gbo yi se bi won kule lojo ye ti won di barista lesegun o sunku ni o se wa je pe gba ti barista wa kuto iwa laji lo wa fe ni ye barista ko da ori bu lo nda lo nda o la o ri ju ti te bi pe olorin ju ti te bi pe ko wa so ni ni o de ba barista so de o de se ba ba barista so de to barista tu ma ti ni be so ni ni ko ni ka ma so ni ni ohun ni bo se ba barista so de to barista tu ma po won le ni so be barista ti e pe 60 years ko to ku yen anu olohun gan ni nkan to ti se pa laji ko ye pe 40 years ko to ku danu Allah Akbar. Anu Olorun go lo gbe Alaji Barista de 60 to ku yen. E se baba. E to pa mo e to ba mo isi o ma mo ko ti mo so. E se baba. Ko se ti ko biru Barista to. E se won. Ko se ti ko biru to ko se eyan lo ti ko biru Barista. Anu Olorun go pelu iya e lo je ko to age to de ye. Bẹ́ẹ̀ni. Baba gan fori ko. Bo kini ko ni mo mo de ni. E je ko ni kaliku ma me to ba ma gba wale. E to ba ni ko ni fe ngba to ri oju e. To ba ku to ma bo se ma se bẹni to ba ku to ma bo se ma se mi so fun gbogbo awon eyan ko se wu alaji iwa si kule ko ma le ko ma disrespect nkan ti barista left behind se ba o ni so ji ba yen lo amo emi o se pe o bo fast mo so pe o ti o kokon ki je pe boya je pe awon ba so pe ya so ni di ke gbe je pe ni pe barista gan na o ti so o ti korin bayi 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 so ro mi ye easy so tori aribi yi ko si yen o ti o awon bo fi njo won fi njo mi toru oro pe baba da to pe lekan ya ko ni di ke se pe barista kan ti so wi pe eni kan ni to se rere laye to ma adam o se pe fun ijo ni o sadua fun pe ore o ni di e pe o ti je easy iyen ni won je ko ye wa e se baba to ba gba awon point e to ba gba awon point so ye o jo ja won mejeji bẹẹni jo ja won mejeji e se baba to barista no so to barista no pe sent mi o be to ba gbo nkan ti mo so yen o jo ja won mejeji e se baba olorun aduro ti e ma deto lo e se baba e ri oro la gbo yi oro la gbo yi se ri un ti brother wa yi so nsi to ni o se fun jide kan omo e
oyin se fun kan lenu jo meta yi e fe ka lo ka lo money e ka son a e ka le o hello sir hello baba mi ko ni baje hello raji sola a ngo yin sir a ngo yin e ku ohun na o o ga baba mi eto ni baje o oporo lo ami baba ejo kola yen won fe gbo mi sodi ni o nkan kan na la jo so o o na ni o le bi na jo ye won n te mi mi ti ri bi oro yen se ka ma yen lara be ni lo je ki ma so pe anybody ma ni re lara be ni ni mo se mu ori yen wa alaji kan wa alaji wa be ni ninu orin ton ti ko be ni ebi ti jo ye won o ti ye yin ebi ti jo ye ti e ti mo pe láì jẹ́ tí mọ̀ pé aládùúgbò ará ẹbí ni pé ìbí tún yìí mọ́ ẹ ṣé bàbá ó yé mi tẹ̀lé láì tí mọ̀ pé aládùúgbò ni bẹ́ẹ̀ni so ọlọ́run á ṣàánú gbogbo wa aláma mi náà ẹni àwọn tí wọ́n bá ń gbọ́ prógrámù yìí kí wọ́n máa kọ́ ọgbọ́n bẹ̀ bẹ́ẹ̀ni ọgbọ́n ni kí wọ́n máa kọ́ ọgbọ́n bẹ̀ bí ẹni tó gbé kọ́ọ̀lù lẹ́sìn bó ṣe sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yẹn mo ti rí èèyàn tó táìpù pé kò sẹ́ni tí ò ní past ẹjọ́ tó bá ní èèyàn ò ní past ṣerú past báyìí ni ó da kí èèyàn ní ẹjọ́ ẹ́ wọ́n lálágbára kan alágbára ni ó tẹmọ di ẹ̀mẹ́jẹ méje pa ní ojú ogun ẹjọ́ ṣó tí ojú ò bá tó tojú ogun tí lé ń kọ́ èyí tó ṣe ń lé ń kọ́ títí gbogbo èèyàn rí jọ̀kan bá ń gba òwe yẹn bẹ́ẹ̀ tí n bá rí díẹ̀ fi múlẹ̀ ọ̀rẹ́ ló ká mi lára débẹ̀ tí ó ti yé wọ́n lè lọ́kọ́ lu kinní kan pa lójú ogun kinní kan gìnì kan tí ojú ò bá tó tóbi tí lè ń kọ́ ẹ̀jọ́ olóhùn fẹsẹ̀ tèèyàn mẹ́fà pa nígbà wá dé ló fẹsẹ̀ tó máa di ẹ mẹ́fà báà ti ẹ̀rí tójú ogun ọwọ́ ọpọlọ yìí ò ní dọ́bà bàbá ẹjọ́ ń tọrọ lọ́hùn sáládùúgbò náà fẹ́ rí ìtì ni fẹ́ni yìí fẹ́ rí ìtì ni tó fẹ́ rí ìtì ni ọmọdé tí lẹ́yìn òbí mélòó kan tó ní ìṣọ̀lá fẹ́ fi gòkè ni ọ̀tẹ̀ ni kíní kan ẹ̀dọ́ ẹ má jẹ́ àtọ̀ra wa ẹni tí ó bá gbàdúrà kára bí kó yà sọ́dọ̀ òun náà òun ló lè ta ko gbogbo òdodo ọ̀rọ̀ ó ń jáde nínú ètò yìí ẹni tó bá tọrọ owó ọmọ bẹ́ẹ̀ yẹn òun ni ò ní nífẹ̀ẹ́ sètò tẹ́ ẹ ṣe yìí àbẹ́ẹ̀ni má dẹ̀ tarí irú ọmọ bíi aráabí yẹn àtàrí ẹ̀sùn òun náà bẹ́ẹ̀ni nígùn sínú mọ̀lẹ́bí wọn pẹ̀lú ògo ọlọ́run lọ́la wáìdù ṣùgbọ́n àwọn kan ni mo wá fẹ́ sọ kí n tó drop bẹ́ẹ̀ni ṣẹ́rí èèyàn lásán kọ́ ni barista o gbogbo ayé mọ̀ ẹ́ wàhálà ṣẹ́rí nǹkan kan ni mo fẹ́ kí a lọ mọ̀ kò mí pé ànábì kan nínú kéwú nǹkan kan sáré láwa lé wa sára wà láì lára àwọn tá a rò pé èèyàn gan ni àwọn ínfọ́mántì ànábì wà ọlọ́run wà nù wọn ṣé yorùbá ni ti yé ààrẹ ni mukadamu sikiru ayé barista mi rí nǹkan tó fẹ́ ṣe tó fẹ́ dun máa yẹn èmi ò rí nǹkan tó lè ṣe tó fẹ́ dun máa yẹn kéèyàn dẹ̀ tún rẹ́ni tó ń ṣe báyìí kó dẹ̀ tún ní kán máa fílẹ̀ ọlọ́run a bá mi tẹ́ bàbá náà sáfẹ́fẹ́ rere o lágbára ọlọ́run àti bàbá tèmi náà aláàjì rahimi ọlọ́run a bá mi tẹ́ ogun wọn sáfẹ́fẹ́ rere gbogbo òkú mùsùlùmí ọlọ́run a tẹ́ ogun wọn sáfẹ́fẹ́ rere ọlọ́run a ṣàánú gbogbo wọn ìdí èèyàn tí mú ọrìn kó rí má mì kó tó ṣe bí òwe ṣùgbọ́n eléyìí ti pọ̀ jù kí ló dé àfọ̀rọ̀ àwọn ètò yìí kan slow down díẹ̀ tó bá tiẹ̀ já fi ṣe ni ẹni tó fi ṣe wọ́n ni ó yẹ kó máa dẹ okùn yẹn díẹ̀díẹ̀ fún wọn. Àwọn ọlọ́wọ́ agbára débẹ̀ wọn ọ̀dẹ̀mọ̀pá agbára máa ń wíìkì. Ìjọba ni woman kan sì pariwo lórí kinní náà tó náà ní wàṣíù ní o wàṣíù ní o ìkan tún rèé yìí. Kí ló dé? Ẹ lọ́ àṣà àánú wa. Ẹ ṣe bàbá. Ẹ ṣe mo dúpẹ́. Ẹ ṣe bàbá. Ẹ máa gbé tó lọ. Ogè bàbá. Ẹ rí ẹyẹ jẹ́ ká lọ sinmi náà ká ṣapá kìíní yìí lọ báyìí. Tó bá ẹ fún wa ní 15 minutes ká fi wá sápá kejì torí ọlọ́run torí táìmù ti lọ báyìí. Ká fi yẹn sinmi bó jẹ́ 10 minutes má padà ká kọ̀ rí pàtẹ́ sinmi
quand il ma mumi ko mumi eni to ba je gba ko so ti ye yin eni ti bi aide ti ton ko tun ko gbe mi segbe so emi n pada bo lai pe ni sisin e se mo dupe o aburo ni je ti yin o eh e je ka lo ka bo